láti jọ́ tí mo ti fowó mi rẹ̀ yín olórí burúkú yìí ni wọn ò ti jèrè kankan lórí yín àfi àjẹun ọdún ẹ̀jẹ̀ rẹ̀ yìí jáde ẹ̀rìn ìjẹ́rẹ̀ ó yẹ máa ṣàṣẹ òfò lẹ́ẹ̀ṣẹ̀ o ẹ̀ka tí ó ṣe tí yóò ní dá o kí ló wí bí ọba já wọn olórí ta ni wọn máa dèyìn wọn bá rè mókùn tẹ̀rín wọn fi ń dèyìn tá a ní kí wọn rè ra okùn àgbà kí wọn fi fún yín lọ́rùn kí wọn wá gbé síbi gògóńgò wáyé. kí ló dé tó ti kú olórí ìbú òkú kí ni ìbá ti dáa tó kí ìsúnjọ́ kan kí n jáde láàárọ̀ kí n wá báyìí kí gbogbo yín ó ti kú dàlẹ̀ kí n wá mọ́wọ́ yín kí n rèé fi ra ẹrú mi kí n wá jèrè rẹpẹtẹ lórí wọn ẹ̀yin olórí burúkú gbogbo yìí ẹ̀yin olòṣì yìí àfi kí kálukú yín ọ̀nàjú kalẹ̀ kẹ́ máa tóbi òṣìṣẹ́ lọ́rùn olórí ibú tó lòun gbọ́dà ọ̀ndà àárí kò burú tí ìyá fìjàbí kí ló mú fìjàbí àtàjọkẹ́ ti sá lọ fìjàbí àtàjọkẹ́ fìjàbí àtàjọkẹ́ wọ́n ti sá lọ fìjàbí àtàjọkẹ́ sá lọ ìgbà àwọn èèsà lọ ń bọ̀ lọ wà mo ní kí lóun wọ̀ tó fi wá sọ fún mi ìgbà náà tí wọ́n bá sá lọ tọ́tọ́ àwọn wí fún mi. kí ló dé tó ọ̀wà wí fún mi ìgbà náà ẹ mọ̀ ṣe mo dúpẹ́ àbórí yín burú ni ẹ mọ̀ ṣe wo mo ti tọrọ lọ́ọ̀lọ́hùn mo ní wò ní fi ọwọ́ mi pa yín mọ́ bá a bá láàní ṣe wẹ́n tí ó jẹ́ ọmọ béèrè bá ń fún ní tí ó jẹ́. ẹni wọ́n ní ṣe báyìí ṣe ẹ̀nu lòrò ẹ̀sẹ̀ lẹ́sẹ̀ báyìí ṣe ẹ̀gbọ́n fìjàbí sọ ọgbọ́n tí aláàbúrò rẹ ṣe wọ́n lọ gbọ́mọ àmì àjọkẹ́ sá lọ wọ́n wulẹ̀ sí ìsàká ní èèpọ̀ ní ìsìn wọ́n pilẹ̀ pọ̀ náà ni wọ́n wulẹ̀ tó kó ọ̀ya máa fomi ojú rẹ lẹ̀ ńgbọ̀ bá ya wọ́n máa gbà ẹ̀ ní kú rẹ òfò lẹ́sẹ̀. gbéná tẹ̀lé ya. pápá mo ti fẹ́ kí àárẹ̀ ṣe fàájì tòní àárín ìgboro ń mú mi lóoru tá a bá wá dé pápá ẹ gbìyànjú ẹ pẹran ọ̀yà fún mi. mo ní mo fẹ́ jẹ lónìí. bàbá àrìnkú àǹtògùn. ó ti wúni làá ti ṣèmọ̀lẹ́ ẹni. ẹ̀yin ọmọ ẹ̀rù ara èmi gan àti mọ́ bà mí lọ́tọ̀. Dájú Bísí. Adérónkẹ́ sọ́mọ sọ́mi káàkiri ni. Rárá o, àwọn máa ń rí kọjá lọ ń tẹ ni. Èké ni ẹ́. Ìwọ sọ̀rọ̀ kí ni ìmọ̀ wà. Bó wà ní. Àdúpẹ́. Ẹ ǹlẹ́ bàbá. Ee dákun ó ṣoríire ó lálùbáríkà inú ẹ̀ ó dùn ọ̀tá ò ní yà yín àdúpẹ́ a sì gbọ́ ti kéde o. Ti kéde o. Tí kábíyèsí ni wọ́n láago yí ipò òlu fún ti jàkadì pé jàkadì ni wọ́n fi ọlá ya. Àyàfi bí bàbá mi ṣe fárígá yí pé ìjàkadì làwọn fi yọkọ fún mi o. Ọmọ ń parẹ́. Rárá o.
ìwọ́dà. èmi mà ṣe bí wọ àti kábíyèsí lẹ́jọ́ dì ní pé ọ̀fẹ́ fẹ́ mi mọ́. rárá o n ò lókè nílẹ̀ ní o. kò ṣe bẹ́ẹ̀ náà ń jẹta ó fẹ́ dídàkú. ṣé ìyá adérògẹ ọ̀rọ̀ rẹ máa ń sú mi nígbà mi adémọ̀mọ̀ fọkàn bẹ̀ mọ́ olóòmọ̀ ń pa rẹ̀. mo mọ̀ pa rẹ̀. tó bá rí bẹ́ẹ̀ ìtàkùn tó ní kí erin ọmọ gòkè àlọ́ tó ń tẹrin nílọ òkú oṣù ń jọ́dá ń wí. òkú bíi ti bò. wọ́n gbé ẹlòmíì nǹkan lẹ́mọ́lẹ̀ pọ́ yóò sì túká. bàbá odidi èèyàn. ṣàgbọ́n ní ọ̀pọ̀ tó wí báwọn. ọ̀rẹ́ mi ló wí báwọn. ọ̀rẹ́ rẹ ni ń bọ́ sí wọn ni ṣàgbọ́n ò ní pọ́ńtì yẹ. adéròǹgá o. ọmọ mi lánàá kó tó dò ní pé gúdúgúdú ni mí ń fi gbàgbọ́ túra lẹ̀. pápá là ń lọ àjọ ṣíṣe ìrìn sí káyé àlọ́ wáyé. olórí ló rán mi fẹ́. olórí àgbà mo ṣe ayọ̀ǹda rẹ nígbà tó sọ pé olórí àgbà lọ́rọ̀ ń ṣe mo yọ̀ǹda rẹ. níwọ̀n bàbá tí àwọn tèmi sọ pé ká fi ọkàn balẹ̀ ọkàn yìí ò fúyà mọ́ ibi tá a dé dúró iná ọkàn mi balẹ̀ báwọn. ibi tó rí bá tiẹ̀ dá wa sí ni ká mọ̀ dúpẹ́. àbí a fi ọwọ́ bá ní bó bá ṣe mọ́ ni ẹ gbà. bó bá wá ṣe díẹ̀ ẹ wà wá omi lọ. Káàgọ́. Ọ̀pẹ̀rẹ̀ tí ò dín náà. Máa jẹ́ ẹni ọmọ fátẹ́gùn díẹ̀ sí kẹ́ tó jẹ́. Ọ̀yá. Ọkàn mi balẹ̀ báwọn. Ibi tó rí. ó yẹ ká fọ̀rọ̀ ró rẹ ní òòró lọ́dà o. àwọn tó ti jàbí lọ ní ẹgbàá ni wọ́n ti dé òkú èèyàn ni wọ́n gbé wá. òkú fi dàbí. òkú fi jàbí kọ́ òkú ẹlòmíì ni wọ́n gbé wá. òkú ṣé bẹ́ẹ̀ ni ọmọ ayé àbí kí ni ọ̀rẹ́ ẹ̀kọ́ wà tẹ̀lé. wọ́n fẹ́ tà. òòró lẹ́ẹ̀dá o òòró lẹ́ẹ̀dá o lẹ́ẹ̀dá o. Àtọ́gẹ́gì nígbó ó yẹ ká fọ̀rọ̀ ró rẹ ní òòró lẹ́ẹ̀dá o òòró lẹ́ẹ̀dá o. ìyá o ìyá Àjọkẹ́ Àjọkẹ́ ọkọ mi kí ló dé. bẹ́ẹ̀ bá tún bímọ mi kẹ́ ẹ máa rántí wípé bá a ṣe bí ẹrú bẹ́ẹ̀ la bí ọmọ ẹ̀yin lẹ́ni má fẹ́ Fìjàbí títí sá lọ ikú rẹ̀ mo fẹ́ gbà kú yìí o. Ikú bò. ìyá mi ṣẹ́yìn wá mọ̀ wípé ikú tó pẹ̀rú òun náà ló fẹ́ padà pọmọ. ìyá mi ẹ̀jẹ̀ mi ń bẹ lọ́rùn yìí o. ìyá mi mo lọ. òòró lẹ́ẹ̀dá o òòró lẹ́ẹ̀dá o òòró lẹ́ẹ̀dá o. ìyá ṣe rí bẹ́ẹ̀ sínú bí
mo ní ọmọ ṣe bẹ́ẹ̀ ti tó bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ ti tó ìjà ni ó dà sí ẹ rí. ṣé ẹ rí kíni ṣé ẹ rí kíni ẹ wo ṣé ẹ ti rí ń tẹ ẹ dálẹ̀ àbá rí ń tẹ ẹ dálẹ̀ ẹrú méje ni ó máa bá a lọ lójoojúmọ́. ayé ti fi ọmọ mú mi ẹ dá mi lọ́rọ̀ ẹ sọ mi dolórí burúkú. ọ̀dà ó ti dá ìbọn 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 adétutù ọmọ sẹwà ọyà ẹ máa bọ̀ ẹ káàdì ọmọ mi ẹ̀sọ́ lẹ́ni bá kẹ́rù dọ́rùn ọmọ mi ẹ̀sọ́ lè máa lọ fúnra rẹ̀ mọ lọ́yà ọyà ọyà ẹ máa bọ̀ ọyà adétutù mo ti mọ̀ pé gbà tó ń tọ́jú ọmọ yìí ọ̀rọ̀ onírò rẹ mo ti mọ̀ pé lọ́pọ̀ sọmọ yìí nú ńgbà àṣírí ọtọ́ ń dákẹ́ jẹ́jẹ́ mi mọ̀ rò pé èèyàn gidi ní ọ̀ ń wọ́n mọ̀mọ́ kó lórí burúkú ní ọ̀ ọmọ sẹwà ń gbòde àyìn tó orí fi dàbí ńlọrọ ti pọ́ ọmọ ìyá rẹ ni àbúrò rẹ ni ó ti sá lọ wọ́n wàá pa ẹ̀yìn náà kí n tó wá fáwọn bàbá fi dàbí. olórí èmi ò sí mẹ́ èmi kọ́. bá a mú wọn lè di oògùn. yá ẹ dákun. kí rèé payín dà bẹ́ẹ̀ ni. orí náà payín lójú gbara ní ìpín ìrora payín. kẹ́rẹ̀ bọ́mọ mi kẹ́rù. ẹ mà ti gbàlejò ọ̀rọ̀. ẹ mà ti bá yín. bí n bá padà dé padà ń bá pẹ́ ní ó bí mi ẹ tún kù tẹ́ lọ. Gbogbo ẹ̀yin ọmọ ará ìlú Aróbíẹ̀kẹ́ gẹ́gẹ́ bí gbogbo yín ṣe mọ̀ pé tí ọmọ ọba wa nílùú Aróbíẹ̀kẹ́ bá fẹ́ lọ ilé ọkọ ìjàkadì là á fi mú ẹni tí ó bá fẹ́ ọmọ ọba. Ọba wa yìí fọmọ fọ́lẹ̀. Òní lọ́jọ́ ọjà náà pé gbogbo ẹ̀yin tẹ́ wá ti gbáradì fún jàkadì lónìí ẹ yọjú ta ẹni bá ti jàjàyè òun ni ó fẹ́ ọmọ ọba wa tó jókòó yìí ẹlẹ́yinjú ẹgẹ́ ẹni tí ó bá jà mo fẹ́ kẹ́ jáde ta ẹni tó bá dára ẹ̀ lójú. Akíndìrí ló lè jà o. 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 Ìjà ló lè jà o. Akíndìrí ló lè jà o. Ìjà ló lè jà o. Akíndìrí ló lè jà o.